bẹ́ẹ̀ ni òwe onítàn ni, nítorí wípé Ọ̀rànyàn ni ọba àkọ́kọ́ tó kọ́kọ́ jẹ lọ́yọ̀ọ́. Lẹ́yìn rẹ̀ ni Àjàká lòun náà jẹ Aláàfin. Àjàká jẹ́ Dàda gẹ́gẹ́ bí orúkọ àmútọ̀runwá rẹ̀. Àwọn èèyàn fẹ́ràn láti máa pè é ní Dàda dípò kán máa pè é ní Aláàfin Àjàká. Ṣùgbọ́n Aláàfin Àjàká jẹ́ ọba tó rọjú, tó rọrùn, tó gba jẹ̀gẹ̀jẹ̀gẹ̀ mọ́ra. Ọ̀rọ̀ wá ṣe bí aáwọ̀ láàrin òun àti àwọn Ọ̀yọ́mèsì lórí ọ̀rọ̀ wípé ó ṣe ìṣákọ́lẹ̀ kò ṣe ìṣákọ́lẹ̀. Eléyìí ló mú kí wọ́n dì pàǹpá tí wọ́n sì rọ Aláàfin Àjàká lóyè. Wọ́n bá mú Ṣàngó tó jẹ́ àbúrò Aláàfin Àjàká, wọ́n bá fi jẹ Aláàfin. Nígbà tí Ṣàngó gorí oyè, ó rí dájú wípé òun gba ẹ̀san ẹ̀gbọ́n òun lára gbogbo àwọn Ọ̀yọ́mèsì pátápátá. Eléyìí ló mú kí àwọn Ọ̀yọ́mèsì máa kábàámọ̀ wípé eléyìí mà lé o, eléyìí mà lé o, agbádìyẹ tà àfòwúrahó, ahó tún yẹyin méjì ó pàkan ṣoṣo, ajá ń lòṣó alọ rèé rọ̀bọ. Wọ́n bẹ̀rẹ̀ sí kábàámọ̀. Ibi tí òwe yìí ti jáde wá nù wípé Dàda ò lè jà ṣùgbọ́n ó lábúrò tó gbójú. Nítorí náà bí Yorùbá bá pa òwe wípé Dàda ò lè jà ṣùgbọ́n ó lábúrò tó gbójú. Àyàngbá ìbàtà lèmi jẹ́, èmi ni ọmọ náà tí Olódùmarè yọ́nú sí. Bàtà ńlá àbìdí hẹ̀rìmọ̀ hẹ̀rìmọ̀ fẹ̀ǹfẹ̀ fẹ̀ǹfẹ̀, ìlú bàbá àwọn ìlú, èmi la fìlú kọ́mọ lédè kọ́mọ lọ́rọ̀ kọ́mọ aláṣà ṣìmọ̀ níyè kọ́mọ lọ́gbọ́n, ọmọ bíbí ìlú Òtù lèmi ṣe o. Òtù Àyìnlé ọgbọ́n lókè Ògùn, lókè Ògùn. I love you so much my people.